chez mes Isaac Guillaume. Et à mon goût, midi, d'ingen. Et à quoi l'illudia, à la roue, la roue, la roue. À vous à Jabala, à Dominica, qu'on nous met à Tiumarou. Bani à Kiki, à la temps, à Sileke, à Derrien. Dani, à Kotiumarou, à Yahoo, à Fouda. Ti, à Koumarawa. Tori, à y Derrien, il loue, bon, bien, pour quoi l'eau, bon, bien, le nid. Le mien a dit, Agbe fun ni ka na o fini ta ko fu lami ja ko ti ti won ko ran leye o dede ni aro ramenu ilugo ma wa ojodun e ekori fo ni boja ni ko ramenu ko eniyan bi ajida ta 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 si ta rosi o wo itale won ologo lati e ori boja wo la la ko ramenu won aye ko opin aligbo mo meta ilugo et agbara ni yamoku kana ogbon bo a ko ali dapo ta ni aye ko sira wa pere ti aye ko jodun odun aye ko je o wa pataki o ti pataki liun e diun acha ibile to se ni pere ya a mo ni aye ko mu fuda ojo e aye ko jodun eniyan ba ni ojo be ko ti won eniyan won ya bi ya ni ojo ori logbon titita osu e ekeru ki a wa si yo lo ni ojo apache ninu otu e kefa odun o afosan lo lo ni bi saturday ni aeko chewe ojo meji ni won aye yi ojo oluluo aeko ni aeko kita fara wa ya ku ni ba ti iba ti bibe han wa libe ni bi opo yin e ji e fu mara pelu bibe hun e ru ki ten fara wa ba ki ten fara be ni o e ku chadua a ku chadua a ni so adua ki katoliki ku o ni ti ku lo ni o po no ba ti be de pie ni o ni le mo a ku tose ti ba tose o tan ni ti tan si o ye ni o a ku on le a pe ya yo iwe ko ni personne ressource yan pataki yan ya a mu iwe mo ni ko fufe ni ka wa gbe ni won are mo ni bani yan aiko ke mu an joko ni po won ni bi akajoko tana mu titi yan ko ton o e ko ri fo ni mo lo ji o ase be to ti alawo bo a ni ko tujo e ke to a ma du ero I nkan wa ti mo nda keta si lojo eniyan se ri mu e ji mu acha ibile wa ta e ko mu han ilu won ba jamisa ya jamisa ta idika lo a ke ke churu fu dada won libe mo ji a ku ti nku won e ba ya ku lo be ke to ju e ke churu libe ba ne wo je lo libe ke o ke wuri ba wuri libe eniyan e ko ku ini gborin gbo titi ke ko lo laburu o ba lo laburu won ibe ni o eku president eku pian oni abiyan fun ni akabo aku ni o ba ti ni tan aga mu fu oni eji ibaloju le kun kun won jaka se pre labe agbara agbara jata wa ni aka wuri ba wuri tan be ka wuri o eku kan ese kichi ba ni ese uru won kichi o kichi ako atodi kan eku ti to yan inu ẹ̀rọ tá a bèrè sọ́ǹsì inú àbèrè sọ́ǹsì yọ ẹ̀kú sọ́ǹsì sí nínú kí ẹ̀kú rẹ̀ kí sẹ̀rú kí ẹ̀ràn yìí gbogbo ẹ̀ràn oru ajá àti ìgbé fún ẹ̀kú yàn kùdá bá yàn kùdá ẹ̀kú lù ú lẹ́yìn kí ẹ̀dú ọgbọ̀n tó yàn ká rí ni. Ẹ̀rẹ̀ yìí ni ọ jẹ́ ẹ̀ràn pàtàkì fún bí sani ojú omi bẹ́ẹ̀ yàtọ̀ kò gbà fún bí sani àmọ́ bójú otu lé ẹ̀ràn ẹ̀kọ́ tó fa rẹ̀ lápàtẹ bẹ́ẹ̀ si aiko mu kan ilu won ya ma mu e a ri gbe won ara emi o ke fun da be
fait il faut d'abord tété moi yo il a connu exception car déception toi ni tu peux te dire une carotte à catiller a écouté le dire vous pouvez faire ti ewa mu eran yeran pa ke lu ke bu chale han ba ko mu ni gumbi e ko mu ti ndu me ke ko bari aye yo po ye a tri ni e ko ti o ni ba ni a da wa ladua be ni yan agbadua ba ni ija ko mo gbe ni ojo ko se gbagbe ni lojo meje ni han ta ko bu ti layeye a wa pe yan po ko ti ti de han lodo ta ji ka gbe loke ba ni ji ko dun ki ko ran ba ni iyan yin wa musile ti ku pelu kanu ku la jaba le yi ni ka gbe ba ni o sere a o mu kun fo gbogbo wa fo ni e ko mo fe ni ta na ka che mu yin yan e li ese ti ti kan ni owo ni owo o a da o fara wa gbo pa won le bo ti a ko mu e ko do na go ajare a wo go ti a ce tu ti yena ko wo po ko ti wole wo a be a ko ni a wo wo pe ka mo loro ti ka ti se ti ele ko mo ko gbe ni mo ya wa o si ben